sanadu sanadu da ninu ohun to ka so iru awon ti won gba wa so a lu won eri nka bi so eri se qawiyatul isnad ohun ni rija ohun ni ko ka awon eni ti won gba wa ko si so fun wa pe bayi ni won se je je ki mu sale de wa fun ka. Okay, ada fa amaji. Lo tarikhu madinati Dimashq ko la nso ansoro nipa egba wa ti omu wa to ni nbe nu siaru alamin nubala yen. Latinu ti latinu tirawo. Latinu tirawo. Tarikhu madinati Dimashq. Che tarikhu madinati Dimashq lo ti ka oro fun wa ni abinu siaru alamin nubala. Iyo mata jahil, iyo mata jahil, jahil, jahil. Ewo, ejen se suju, mauvais se suju, mauvais se suju de shukur. Era ku mo mbona. Mauvais se suju de shukur, wallah, wallah. Awe yi ti ko so wa, uksimu billah, wallah yi ti ko so wa. Mo ti so mo pe won bi oda se. Ana aqulu lak, lam tulad. Ejen se suju, suju de shukur. Eri, tarikhu ma. Mo mo da ko. Mo ti se sujudu shukur. Oh, Tolia Mustafa, oh ni nkan mi to fe so mo. In ti mo ni ko in ta ni ko mu awo na ni oro to se kini. Oro to ni sanadu ta se le tre sanadu e. Amo lo mu pe won so pe sanadu e lagbara wa. Mo wa ni ko mu sanadu e wa ipe ko farabalẹ ani ko ka sanadu oro yen fun wa o wa lohun fe ka fun wa leyin awon iseju melo to ti lo to ti ro ejo ro ejo ro ejo ro ejo ro ejo oye o wa lohun fe ka fun wa o wa so ipe ka ma lo sinu ta o wa ni ka wa sinu tarikhu madinati dimashq edakun se ohun to ka fun wa se inu tarikhu madinati dimashq lo wa ni abinu siaru alamin nubala shuf jahil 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 alfamar da ku tan alai makanno mi ate tan alai makanno mi ate ani fun mi ni sanadu on to ka ninu mujallad eleketa yen o so fun mi pe ka lo sinu tarikhu madinati dimashq abeli olodo ile you can read sanad from any book as long as it is the same narrative abeli olodo ko mo ro ko mo ro tin bo fa o san o wan comment nonsense to ba ni sanadu so ngbo mi to ba ni sanadu to la mustafa to ba se kini to ba ni san to ba ri sanadu ka o te ri sanadu ka ni tori o le so fe mi pe o le so ninu tirawo ta tira da ko tira na bo le se jo ma si aro alamin nubala to ti ka oro to ka gangan wallahi olodo alai mo kan ni o kulori gan wallahi alabo si buruku se bo nse nu fele fele late kan po fe ka sanadu fe ka sanadu fe ka sanadu fe ka sanadu so ko si sanadu fun ninu bi to ti ka o gbodo lo sinu tarikhu madinati dimashq to le ri sanadu fun oro yen
abe erin kan se le aye ni intelligence bayi eh se esini omo to le aye ji se bayi eh Islam o lomo ya ni o o ni omo ya nu Islam ma so ile yun bi ani fun mi ni sanadu oro yen lati nu tira azhabi onye baba ya porta iwo yara o o le so o gbodo mu wa lati nu tira o gbodo mu wa lati nu ti lati nu tira to ti ka igba wa yun lo ti mu wa na o se ya dindin ni bayi I want to go. Ta so pe ko moro wa to ni sanadu o wa ka oro nbe a wa ni ko ka sanadu e fun wa oni won so pe riwaya to wo ni kowi to ja si pe kowi ya to isnadu ni ani ko fun wa ni ka sanadu e ke shun ta be lo re nu a wa ni ko ka sanadu oro yen wa re lati nu tira azabi to ti moro yen wa o wa ni kon ma lo sinu siaru o wa ni kon ma bo wa sinu tarikhu madinati dimashq kon ma bo wa sinu tarikhu madinati dimashq shuf jahil alaimaka so chuf jahil alai makan eri oloto alo ti ko so wo se o ti ko so we bi ma po mo nkan kan wallahi alazim ana a'lam annaka jahil emi mo mai pe allah wallahi alai makan emi ma be daju dada wallahi ana a'rifu hadha eyan ma ya wa ninu islam an fi asko ike ni kokan wa wi pe assalamu alaikum wa rahmatullahi wa barakatuh Eke Olorun ati alaafia re ki o ma ba enikokan wa gbe lai ni gba asiko ara wa ti e ba gbagbe lojo ti bo po wole sori program Ahmad Yusuf Yalmayala rifi ti o ni gbagbe model kiyama ta soro nipa riwaya ti azab mu wa ni bitira re siaro alaminu bala jusu eleketa page 319 nipa ohun ti nurse mother Yesidu so nipa wi pe nigba ti won pa Al-Imam Hussein tan alayhi salam won gbe ori Al-Imam Hussein alayhi salam won gbe wa si waju Yesidu ibn Muawiya igba ti won gbe ori Al-Imam Hussein de waju Yesidu ibn Muawiya Yesidu wa mu opa to wa lowo re o wa fi na enu ati ete ati eyin Al-Imam Hussein alayhi salam to fi dupe lodo Olorun oba nipa wi pe ohun reyin ota ohun ta lo ota re na ni omo eni to joko lori aga re ta mo si anabi wa muhammad sallallahu alaihi wa alihi wa sallam la ni gba asiko ara wa ti e ba gbagbe e ri pe igba ti afa azabi nareti oro yi tan afa azabi so wi pe wasakara bakile kaya oni e to gba riwaya yi wa ta mo si amsa bunu yesi de ladro mi o wa narrate itan yoku ti e ba gbagbe itan yoku lara re ati narrate e fun wa ni bi the last lecture wa nipa wi pe ifu gan lori ijoko lojo yen lojo ti yesi de bunu Muawiya to fi opa re to fi na enu ete ati yale mamlo sen to ko ori to fi dupe lodo Olorun ba wipe ohun ti ri eyan anabi wa muhammad ohun gbe esan ikan ti anabi wa muhammad se fa baba ohun ni bi ogun badar ni ijoko lojo yen nigba ta ka complete re ni bi tira tarihu madinatu dimashq a je ku yi wa wipe lojo yen okan ninu awon sahabi anabi wa muhammad sallallahu alaihi wa alihi wa sallam o wa lori ijoko nigba ti yesidu ibn Muawiya to fi opa re to fi na enu ete ati eyin Al-Imam Hussein alayhi salam ke wa se la so sahabi anabi wa muhammad yi o so fun yesidu wi pe so ri enikan to seku ninu awon family anabi ti se o ma Al-Imam Hussein ti a mo si Imam Sallallahu Abidin ti a mo si Imam Sajjad
sabi yen so fun yesi di wipe pa inna lillahi wa inna ilaihi rajiun tori pe to ba pa nkan to fe se lori ijoba lori khalifa lori aga nabi o ni ri kan yen se sabi yen so fun yesi di wipe subhanallah to be ti le pa okan to se ku lara awon family nabi o anibi o ni ni family kankan mo anibi o ni leyin kankan mo ko ni seni family anibi o ni sekule ya anibi mo inna lillahi wa inna ilaihi rajiun ti e ba gbagbe ati salaye le ifura wa afa sa bi ni wasakara bakli ikaya afa amsa bunu yasi da ladro mi o wa narrate tan yoku afa sa bi wa pare oro re wi pe wa iya serita yo ko wi ya to lisnad itatole sele ni eri pa sala ele ila imo egba furawa ele se ni kan ti mo so nigba ti mo call wole sori program Ahmad Yusuf Yalmai Alarifin e to ba wo oto to ba pe tori tolo ni e fi se kan o to li en sin wa o ma keko to ba ti ri kan bayi ta si mo pe afa zaabi afa to specialize lori itan ati ma hadisi ni o e ki oju wole ni wi pe tole a ohun to so o to ni yasir ibn muawiya o lo sibi ko to pa al imam hussein ge bi afa awon asabi ge bo si so sugba mali yusuf yalmaini rara ohun ni gba wole tori pa fe se ife na ara re o ti to ko lo nwa tori pa ti fu lo to tori pe ife na ara re lo fe so ohun ni gba o ni afi ki musanedi itan yen wa ton ti pe afa to authenticate to authenticate tan yi afa oni tan ni afa aladisi ni ton ti be alaimo kan laileko Ahmad Yusuf Yalmai onu won ni gba oni afi ki musanedi wa mu ni ko si problem ai mo kan ni de ola mu to ba mo ni oni mo challenge mi wi pe ki musanedi wa awa fe ko mo na a fe ko ku sori ai mo na awon salafia to wa mu ni ko si problem ma mu sanedi wa mo ba mu tira jade mo wa ni oke oke ka sanedi fun lati nu tira tarihu madinatu dimashq ba mo se pare osoke ni e to bere si ni gobe aja oni rara alai mo kan tole a won ti mu alai mo kan ni o kilode on tori wi pe iri sanedi mu wa to won ti pe o fe fun ni sanedi lati nu tira tarihu madinatu dimashq o bere si ni reri Olorun fori balẹ fọlọ lati fi dupẹ fọlọ tori kini tori wi pe iri sanedi mu ani bi tira siaru alaminu bala waras kosi sanedi ni bi tira siaru alaminu bala sugba lai mo kan ko mo wale ko mo bi o si sanedi mo salaye oro yi na ko mo bi o si sanedi ni bi tira siaru alaminu bala afa saabi o na narrate eni lati bi tira mi sugbọn alaimo kan yo mo mo ni olorun oba o ibi ti mo joko si kan ti mo tin call eri sin pa mi pe eh ha olagbara gan ti e ba nba alaimo kan soro e yo di ode wallahi oni mi rara oni ko possible ki lo musanedi wa nibo mi inu mi dun na mo ri awon comment mo ti fi awon comment kan wa inu awon comment awon omo ya wa daada ifo ti won je shia ti won se shia amo ya wa daada ti won comment bi Ahmad Yusuf yen ma ya la ref ai makale to fi an yi yen le ka riwaya ni bitira kan ki sanad e o si wa ni bitira mi inu mi du awon awon yen comment daada Ahmad ni rara ko possible mo to so fa Ahmad wi pe ah iwo lo represent awon asalafia la katakiti le yoruba ah on doju ti won number 1 o ni di ko bere sanadi lodo mi sugbon to ti ko to bere sanadi na mo to afẹ fọ sanadi o ni ile lodun tira mi lati lo mu sanadi wa o n doju ta awon afa re mo a so de bi wi pe ifu ti afa re ki lo ruko re Abu Sufyan al-Alma yi to ba gbo nkan to n so yi oju omo ti afto na ba mo nkan ti se loku ile ka sanadi ni bo mi tira ti mo si ti ka itan yàtọ̀ sí pé àfa yẹn authenticate rẹ̀ àfa yẹn ò mú sálẹ̀dì wá ń bẹ̀ àti pé àfa yẹn náà narrate láti nìkan ni Ahmad ni rárá o ó bẹ̀rẹ̀ sí ní pariwo aláìmọ̀kan ni tọ́lẹ́ á òun ti mọ̀ pé aláìmọ̀kan ni ọ̀
eti ma fe sele mi wi pe mo fe da lake ti oni le soro mo dal kiyama aya fi ti o ba lojuti loku e mo pe o lojuti na e mo pe o tu bota tori pe ko lojuti sugbe ti mo fe sele yi mo fe da lake dal kiyama atawun to ba jo nipa wi pe ko si to buru ki lo kasane didi po mi tori pe afa zaabi oro yin o soju re ohun na na re ta lati bi kan ni sugba afa sane afa yin mo po ni sanet la fa en fi authenticate wa ya yin e mo ya ninu islam lati wa le da alari fi alai leko ahmed yusuf ye ma yi lati le da lake e je ka utra to wa waju mi oruko tra yi ona ni tarikhul islam e to ni tra ina ni azabi to se tra asiaro alaminu bala teba wa dinu tira atari ul islam yi ti afa azabi kana ni o eiti teba lo jusu ele karun eiti a doktor umar abdul salam tadmuri to se takikire eiti awon daru le kitab al arabi ti on gbejade ti e ba lo si page 106 afa yi ni wa qala ahmad ibn muhammad ibn yahya ibn hamsa al adrami adasani habi ana abihi qala أخبرني أبي حمزة بن ياسر الأدرمي قال رأيت امرأة من أجمل النساء هذه رواية نريشة تو أني بترى سيارة على من بلاتي موالا جو كني أنا أنا أني أفا يموالي بباي جل كسيا تنب نبايو بي أموري عربي ركا تيو ريوا تيو ركو ري جرو يا تو جنو سمودا يسيدو أولو نريتي سيطايا تباوا دي دي نسبيش igba ti afa yi narrate oro yet ti afa e afa sabi narrate oro yet gele ife wisdom mara wa ni gele ku si wa ni tira asiaro alaminu bala na ni ti e ba wa di be afa yi wa mo fe ibi ti mo fe lori tori time mara wa afa sabi wa ni wasakara likaya e tu gba oro yi wa ta mo si hamsa bin yasid aladromi o wa narrate itayoku wa iya tawilatun afa sabi ni itayegu gan die lo nwa ni bi tira yi iyen tira tari ul islam gege bo se muti die wa ni tira siaro alaminu bala afa yi wa ni ko wi ya to le snad suba bi ti itaye se gun to je pe die lo mu wa o ninu tira yi o itaye o ita to wa authentic ni ita to fe seri le ni nipa kan ti yasid ibn muawiya atapa kanu awon sabe ti o se pelu awon ara ale anabi legba ti anabi faye le tan ki ma fe lo nbe afa iwa ni rawahu abdurrahman ibn habi nasri lara awon to gba riwaya iwa ni yo afa sabe ni soro yo o ni ara kuri na wa na to gba riwaya iwa ani ahmad ibn muhammad ibn ammar o no na gba lato de ta dar kore yi ani li maskur o na gba lato do ahmad ibn muhammad ibn yahya ibn hamsa al-adrami gebo se wani tira asiaro alaminu bala ki mo afa elo lati fi ko ahmad yusuf yan ma yala rifi lati fi kole ko ti oni gbagbimo dal kiyama lati fi mo tani alai mo kan laari emi ati ahmad yusuf yan ma yi tani alai mo kan laari awa shia ati awon asalafiya lati le fi da ahmad yusuf yan ma yi lati le fi da lake ti oni le soro mo dal kiyama heri wi pe afa sabi ni bi tira yi eri pe won ko 7 into bracket raise power 7 into bracket yen ni pe won fe refer wa si footnote o ye je ka lo si footnote ka lo number 7 ama ni mo be ko ke ko tura won kan ina ko ye na e won ya je ka lo si footnote ka lo number 7 ita ti afa sabi so fun wa yi afa sabi ni te igun gan sugbo to ti be sane de lesele sugbo bo lati ri sane de ta fi mo boya sanedi elesele gebi afa asabi selese lo gebo e so looto abi olesele e wo 7 oye wa si sale te ba de bi footnote ni bi amish afa to se ta kikin afa yen ni unsur sanedi al hadis te ba fe wo sanedi hadis yi ke ba fi le authenticate ke ba fi le confirm oro afa asabi nipa pe se itan ilesele abi olesele afa yen ni unsur sanedi al hadis fi te ba fe wo sale de hadis yo e wo nu tira e da ko ba mi ka to wa jo re tira woni o da ko sibe e ma ya ninu islam e je ka jo ka mi o ni ka ina le ka e da kun al hadis fi tarihi dimashq yani
tarihi madina ti dimashki inna lillahi wa inna ilayhi rajiun afa ni te ba fe wo sanedi adisi te ba fe wo sanedi tan yi pelu kan ti yesi ibn muawiya ati apa kan awon sahabi ti o si pelu awon ara ile anabi legba tani bi usilaima won ni ka lo wo boni won ni ka lo tira tarihu madina tu dimashki ti mo fe ka fun ahmad yusuf yelmai to ni ko possible inna lillahi wa inna ilayhi rajiun e wa i makan awon salafiya e ya salafiya se to represent inare ojo si ti e ma pe wallahi e le fi yan gan ko se to ni porta ko so pe ahmad yusuf yelmayo a support ye no e ka da ke nitori pe ohun oleko ale loju ti ni e to le buro baba re to le buro baba baba re to le buro afa re to le bu iro afa afa re ta ni o fe fi ara re ti sodo re yo mo ku e gbe bayin gbogbo yin dake inna lillahi wa inna ilaihi raji'un represent inari afa eni usuru sanad al hadith fi tarihi dimashq yani tarihi madinati dimashq te ba fe wo sanad oro yo lati confirm oro ti afa sabi so nipa pe so lese le abi o lese le won ni ke lo wo tira tarihu madinatu dimashq won na mo si fe ka fun ahmad yusuf yelmai to lo nfori kale to no dupe fọlọrun ba lori kini lori aimakan mo ro pe ti wa ri tani aimakan laari awa shia ati awon salafiya tira ita ti afa sabi narete nu tira awon siaro alaminu bala ita sanedi tan yen o wa ni boni o wa ninu tira tarihu madinatu dimashq ba ola se confirm inu tira afa sabi na lati confirm afa to se takiki tira yi ori awon afa yi pe awon salama ke bi ahmad yusuf yelma ita bi awon salafiya afa ite ba fe ri sanedi hadisi yo afi ke de bi tira tarihu madinatu dimashq tori be ni afa sabi be ni afa sabi na ti narete tai nisoke o maya ninu islam gbogbo ari o ti ahmad yusuf yelma ipa for almost 30 minutes wallahi makani te ba fe ri asiri re esa ti wa moderator fun yin te ba fe se debate tabi ke ni face to face debate open debate ko joko ka inu joko ibe le ti ri asiri ai makan ahmad yusuf yelma ya larifi e ma ya ninu islam nisoki ahmad yusuf yelma yi mo ro pe o ti ri ai makan re sanadi oro ti afa sabi so ninu tira siaro alaminu bala ati to so ninu tira tarihu al islam titi ena to ba fe wa sanedi re ibi to ti ri sanedi re ona ni bi tira tarihu madinatu dimashq oro pari niso ke ma anu islam awa sha isi alai makan e ri la wa fi soro ti e ba si pe awon salafiya ahmad yusuf yelma alarifi ohun ni alai makan ki ona ba ko la wa ni bi aburo awon salafiya niso ke ma anu islam e ko tariko ni bi itan yo po gan ona ni pe gbugbu alamo wi pe yesi dubun mawiya o lo si bi ko to pale mo lo sein e keji ni wi pe apa kan na awon sahabi anabi wa muhammad awon lo si bi ko to pa al imam lusain alayhi salam ele je ka mo wi pe gbugbu awon sahabi hun o le je ni re o ma le benu won in dada benu won apa yen benu won aya kila benu won assassin benu won ele ri bu yen benu won ki olo ba ko ka wa kuna awon yen dada nu awon sahabi ki olo ba ko si ya wa kuro lodo awon alaburu apayan assassin aya kila inu awon sahabi ki olo ba ko ya wa pelu won albaraka nabi muhammad ti awon ara ile re ni pari ara ti awon ya wa ni ile palestine ki olo ba ko ba gbon bori ota islamic republic of iran ki olo ba ko tu baba ran lowo ilu wa nigeria ki olo ba ko fi alokan bale awon ijoba wa ki olo ba ko ba ko ba ko mo se albaraka nabi muhammad ti awon ara ile re wa sallallahu ala muhammadin wa alihi tayyibin tahirin allahumma salli ala muhammad wa ali muhammad wa ajil farajahum.